Dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi, jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé ẹ mà ṣé, Ọlọ́run aláàánú wa ẹ mà ṣé, tí ẹ tún jẹ́ ká rí ọjọ́ kìíní nínú oṣù kọkànlá. A gbé yín ga nítorí ẹ̀yin ni Ọlọ́run wa. Àdúpẹ́ tí ẹ fi àánú yín pa wá mọ́. Àdúpẹ́ nínú òfin nínú ọ̀la ọmọ pàǹdọ̀rọ̀ wa ó ń dàgbà. Àdúpẹ́ Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Àdúpẹ́ ọ̀rọ̀ tí ẹ ó rán sí wa ní èní ọjọ́rú àti ọ̀rọ̀ ìtùnú àti ọ̀rọ̀ ìṣèso tí ẹ̀yin Olúwa rò rán sínú ayé wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere. Kó má ṣe lòdì sí wa o. Nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín orúkọ Jésù. Èní ọjọ́rú, ọjọ́ kìíní oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé kì yóò sí ìyàgàn mọ́, kì yóò sí ìyàgàn mọ́. A mú àkọ́sórí wa nínú ìwé Exodus orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n. Ìwé Exodus orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n tí ó kà báyìí pé obìnrin kan kì yóò ṣẹ́yún, bẹ́ẹ̀ ni kì yóò yàgàn ní ilẹ̀ rẹ̀. Iye ọjọ́ rẹ̀ ni èmi yóò fi kún. Nígbà tí a mú Bíbélì kíkà wá nínú ìwé orin Dáfídì orí ìkejìdínláàádóje ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. Orin Dáfídì orí ìkejìdínláàádóje ẹsẹ̀ ìkíní dé ìkẹfà tí ó kà báyìí pé ìbùkún ni fún gbogbo ẹni tí ó bẹ̀rù Olúwa tí ó sì ń rìn ní ọ̀nà rẹ̀, nítorí tí yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ̀. Ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Obìnrin rẹ yóò dàbí àjàrà rere eléso púpọ̀ ní àárín ilé rẹ. Àwọn ọmọ rẹ yóò dàbí igi ólífì yí tábìlì rẹ ká. Kíyèsí pé bẹ́ẹ̀ ni a ó bùsí fún ọkùnrin náà tí ó bẹ̀rù Olúwa. Kí Olúwa kí ó bùsí fún ọ láti Síónì wá. Kí ìwọ kí ó máa rí ire Jerúsálẹ́mù ní ọjọ́ ayé rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí o sì máa rí àwọn ọmọdé ọmọ rẹ àti àlàáfíà lára Ísírẹ́lì. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Ìyàgàn ni a tún lè ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìlàkàkà tí kò léso. Ó lè jẹyọ ní onírúurú ọ̀nà. Àwọn kan lè jẹ́ nípa ti ara, ohun èlò, ẹ̀kọ́ tàbí ìyàgàn iṣẹ́ ìránṣẹ́. Mo gbàdúrà pé Ọlọ́run alágbára yóò fi òpin sí onírúurú ìyàgàn nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Ìyàgàn nípa ti ara túmọ̀ sí ìgbà tí tọkọ-taya bá jẹ́ aláìní ọmọ. Ọ̀kan nínú àwọn obìnrin mi ni a sọ fún pé kò sí ọ̀nà tí yóò gbà láti gbé ọmọ nítorí ilé ọmọ rẹ̀ ti dí pa. Ní ọ̀kan nínú àwọn ètò ìsìn wa, Ọlọ́run sọ̀rọ̀ nípa mi pé ẹnìkan wà tí dókítà ti sọ fún pé kò lè bímọ o, ṣùgbọ́n ẹni náà yóò bí ìbejì. Ó sì gba àsọtẹ́lẹ̀ náà gbọ́ o. Ó sì di ọ̀rọ̀ Ọlọ́run mú o. Sí ògo Ọlọ́run, ó lóyún o. Ó sì lọ sí ìlú òyìnbó láti lọ bí ọmọ náà pẹ̀lú iṣẹ́ abẹ. Sí ìyàlẹ́nu àwọn oníṣẹ́ abẹ, kò tilẹ̀ ní ilé ọmọ rárá rárá. Èyí jẹ́ nǹkan bí 20 ọdún sẹ́yìn. Ní àìpẹ́ yìí, mo gba ìpè láti ọ̀dọ̀ ọmọ mi obìnrin yìí o. Ó wí pé òun fẹ́ wá gbé àwọn ìbejì wá kí mi. Ó yà mí lẹ́nu nígbà tí ó tún dé o, nítorí ó gbé ìbejì tuntun mìíràn wá. Àwọn ìbejì àkọ́kọ́ ti wà ní yunifásítì o. Ọlọ́run nínú àánú rẹ̀, ó tún fún ní àwọn ìbejì mìíràn ẹ̀wẹ̀. Ọlọ́run ń ṣe ohun tí òun nìkan lè ṣe. Bí ó bá lè ṣe é, bí Ọlọ́run bá sì lè ṣe é fún ọmọbìnrin mi yìí, ní ìwọ náà tí o ti ń béèrè ọmọ lọ́wọ́ Ọlọ́run, yóò fi fún ọ, yóò fún ọ ní ìbejì pẹ̀lú ní orúkọ Jésù. Ìyàgàn nípa ohun èlò ti ara tọ́ka sí ìgbà tí ènìyàn bá ń ṣiṣẹ́ láì sinmi, láì ní ohunkóhun láti fi hàn fún un. Bí Pétérù tí ó ṣiṣẹ́ ní gbogbo òru tí kò sì mú ohunkóhun. Ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 5. Ọpẹ́ ni fọ́lọ́run. Pétérù gba Jésù sínú ọkọ̀ rẹ̀, ó sì ṣe ohun tí Olúwa pa láṣẹ. Àwọn rẹ̀ sì ya. Ìwé Lúùkù orí 5 ẹsẹ̀ 1 dé 7. Àpẹẹrẹ ìyàgàn mìíràn ni ẹ̀kọ́. Nígbà tí olùkọ́ bá ń ṣiṣẹ́ kárakára, ṣùgbọ́n tí kò lè kọ ìwé jáde látàrí èyí, kò rí ìgbéga. Irúfẹ́ àwọn ènìyàn bẹ́ẹ̀ ni a tọ́ka sí gẹ́gẹ́ bí àgàn lọ́nà ẹ̀kọ́. Ìyàgàn nínú iṣẹ́ ìránṣẹ́ ni a lè ṣe àkíyèsí rẹ̀ nígbà tí pásítọ̀ bá gbàdúrà tó gbààwẹ̀ ó sì jíhìnrere ṣùgbọ́n ìjọ rẹ̀ kò dàgbàsókè o.
irúfẹ́ ọ̀nà yòówù tí o ti yàgàn, tí ìyàgàn ti gbà farahàn nínú ayé rẹ tàbí ayé àwọn olólùfẹ́ rẹ, mo kéde rẹ̀ pé yóò dópin lónìí ní orúkọ Jésù. Àmín. Kókó àdúrà. Gbàdúrà pẹ̀lú Dìtàlórómì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkejìlá kí o sì pe àwọn ọ̀rọ̀ àṣẹ inú rẹ̀ mọ́ ara rẹ. Kì í dùn púpọ̀ sókè lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá ayako ní ọkọ ọ̀run ṣíṣe tiẹ̀ ní. Nígbà tí a ó pàdé ní ọ̀la, a kú oṣù tuntun yóò san wá sówó, sọ́mọ, sáyọ̀ àti àlàáfíà àti àìkú baálẹ̀ ọrọ̀. A kú oṣù tuntun.